lọ́wọ́lọ́wọ́. A gbé ọ̀gá fún ètò rẹ, a gbé ọ̀gá fún ìyanu ìwọ Ọlọ́run lórí ayé ẹnìkankan, lórí ayé ọmọ, lórí ayé bàbá lórúkọ Jésù. Olúwa gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì Olúwa gbà yín. Jésù akéèpé ọ, Olúwa ná agbára rẹ jáde sínú ayé àwọn èèyàn gbogbo. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ, Olúwa nawọ́ ìdáǹdè rẹ. Járí ìyanu lónìí, járí ìyanu lónìí. Jẹ́ kí ògo kó bú jáde, jẹ́ kí ẹwà kó farahàn nínú ayé àwọn èèyàn yìí. Ògo kó bú jáde, ẹwà farahàn ní orúkọ Jésù. Lórí ìtẹ́ àánú ńlá Olúwa fọhùn. Bàbá, lórí ìtẹ́ àánú ńlá Olúwa fọhùn. Lórí ìtẹ́ àánú ńlá Ọlọ́run tó pọ̀ nípa àti agbára Olúwa fọhùn lónìí sórí ayé àwọn èèyàn yìí, sórí iṣẹ́ wọn, sórí ọ̀nà wọn gbogbo. Bàbá, mo gbàdúrà lórúkọ Jésù, mo ní lórí ìtẹ́ àánú ńlá Olúwa fọhùn. Járí ọ bàbá, járí ọwọ́ agbára rẹ, járí ọwọ́ ìṣẹ́gun rẹ, járí ọwọ́ ìdáǹdè ìwọ Ọlọ́run. Olúwa bí ti gbani, Olúwa ṣe bí o ti ń ṣe lórúkọ Jésù. Olúwa ṣe bí ìwọ Ọlọ́run ti ń ṣe. Ọlọ́run ìgbàlà, ṣe bí o ti ń ṣe lónìí. Dójú ti ọ̀tá ayé wọn, fún wọn lẹ́nu ọ̀rọ̀. Má jẹ́ àgbàgbà nàdúà, àdúà kó mú àmì ńlá wá, kó mú ìyanu wá, kó mú ohun ògo wá. Jésù ṣe ìyanu, a ó sì máa gbé ọ̀gá, a ó sì máa yàn lógo. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Jésù fún wa lónìí o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa mà ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣe, ní gbogbo ọ̀nà ó ṣe, ní gbogbo ọ̀nà ó ṣe. Ọlọ́run ìgbàlà, mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ lórí ayé wa gbogbo, pé Ọlọ́run ó mà ṣeun o. Ọba ńlá, ọba ìwòsàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣeun. Ní gbogbo ọ̀nà mo gbé ọ̀gá lónìí fún oore ọ̀fẹ́ àtàánú ìwọ Ọlọ́run. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń bọ́ ọ ṣe, ọba tó ò dojú tì ọ́. Ẹ fẹ́ kó fífẹ́ mí ìmoore hàn níwájú rẹ̀ pátápátá. Olúwa ó mà ṣeun. Jésù ṣe o. Jésù ṣe ní gbogbo ọ̀nà mi. Jésù ṣe lórí ayé mi. Jésù ṣe lórí ayé àwọn ọmọ mi. Jésù ṣe lórí iṣẹ́ mi gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ò dojú tì ọ́. Ẹ fẹ́ mí ìmoore hàn kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ó ṣeun o. Alágbára gíga ó ṣe, alágbára gíga ó ṣe, asọ̀rọ̀ mọ́yè ó mọ̀ ṣe. Bàbá mi àgbà ó ṣe, Ọlọ́run ìyanu mi ó mọ̀ ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ṣe ní gbogbo ọ̀nà o. Ní gbogbo ọ̀nà mo fi mọ́pẹ́ wá níwájú ìwọ Ọlọ́run. Ní gbogbo ọ̀nà mo fi mọ́pẹ́ wá níwájú ìwọ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ó ṣe o. O ṣe o ṣe o ṣe o ṣe o ṣe o ṣe o. O ṣe o ṣe o ṣe o ṣe o ṣe o Jésù. O ṣe o ṣe Ọlọ́run ìgbàlà ńlá. O ṣe Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, pé Ọlọ́run ó ṣeun gbogbo ọ̀nà. Mo dúpẹ́ o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi sábà. Oníṣẹ́ ìyanu ni o.
àwa máa rí di Ọlọ́run. Ẹ bá mi gbéga, ẹ bá mi gbéga o. Mo ní kó dúpẹ́, ẹ bá mi bàbá. O ṣé oníṣẹ́ ìyanu ni àwa máa rí lọ́rùn. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá alágbára o, oníṣẹ́ ìyanu ni àwa máa rí di Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run lórí ayé rẹ, lórí gbogbo ọ̀nà rẹ gbogbo. Olúwa, mo ṣeun fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi bàbá, lórí ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ, iṣẹ́ ìyanu Ọlọ́run lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé mi. Ọba tí òjòjú tì ọ́, dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Sọ pé o mọ rírì oore rẹ̀. Ọlọ́run, mo mọ rírì oore rẹ̀ lórí ayé mi o. Bó ti ń ṣe, ìwọ tó ń kó mi yọ, ìwọ tó ń dá mi sí, ìwọ tó ń pa mí mọ́. Ọ̀tá fẹ́ yẹ̀yẹ́ mi, ìwọ ni ò gbà. Ọ̀tá fẹ́ dójú tì mí, ìwọ ni ò jẹ́. Olódùmarè, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, mo dúpẹ́ fún ọ̀tá lẹ́nu ọ̀rọ̀ sọ. Bàbá, mo gbé ọ̀gá. Bàbá, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù yóò mọ̀ ṣeun. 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 Oh, Jésù yóò mọ̀ ṣeun. Jésù yóò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yóò mọ̀ ṣeun. O ṣé, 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 o ṣé. Bàbá, o ṣé o, ọba ìgbàlà o. Bàbá, o ṣé o. Bàbá, o ṣé o, ọba ìgbàlà o. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Bàbá, mo mọ́pẹ́ wá o, ọba ìgbàlà o. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Bàbá, o ṣé o, kábíyèsí ọba ìgbàlà lórí ayé mi. Ó yá dúpẹ́ ṣá. Mo ní bàbá, o ṣé o, ọba ìwòsàn o. Bàbá, o ṣé o, ọba ìgbàlà. Ijó Jésù. Ijó Jésù. Láyé òkè. Ijó Jésù. Olùwádìí ìjọba lórí ayé mi ṣáájú. Bàbá, ijó Jésù. Ijó Jésù. Onídòdòdò. Ijó Jésù. Olùwádìí ìjọba. Oníṣẹ́. Onídòdòdò. Ijó Jésù. Ijó
lórúkọ rẹ̀, èmi ní jíjẹ́ èmi ní olórúkọ ńlá, èmi ní má ṣe bẹ̀rù, ẹ bá mi gbé lórúkọ rẹ̀ sẹ́, èmi ní jíjẹ́ èmi ní olórúkọ ńlá, èmi ní má ṣe bẹ̀rù, olórúkọ ńlá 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 ńlá. Òdodo ó kárí ayé, èmi ní má ṣe bẹ̀rù, ẹ bá mi pè lórúkọ rẹ̀ sẹ́, ẹ bá mi pè lórúkọ rẹ̀, ǹjẹ́ èmi olórúkọ ńlá, bàbá èmi má ṣe bẹ̀rù. Ọba tó kárí ayé, bàbá dúpẹ́ dodo ìgbà rẹ̀, dodo ìgbà rẹ̀, dodo ìgbà rẹ̀, dodo bàbá oyigi ọlọ́run agbára, bàbá dodo ìgbà rẹ̀, bàbá dodo ìgbà rẹ̀, kábíyèsí dodo, kábíyèsí ńlá ìgbà rẹ̀, ọlọ́run kì í agbára ayé dodo. Bàbá mímọ́ tó ìgbà rẹ̀, dodo ìgbà rẹ̀, Olódùmarè yígí ọlọ́run agbára, dodo ìgbà rẹ̀, bàbá mímọ́ dodo ìgbà rẹ̀, bàbá dodo. Ọlọ́run igi agbára dodo ìgbà rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run alágbára igi agbára sẹ́, dodo ìgbà rẹ̀, alágbára dodo ìgbà rẹ̀, dodo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Olúwa mọ̀ ṣeun, ọba tó tó bẹ́ẹ̀, àwíṣe bẹ́ẹ̀, bàbá mi àgbà. Dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún mi lónìí o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ pẹ̀lú Ọlọ́run ìyanu ni, ìyanu ni mú bá ènìyàn láyé. Orí ọ̀fẹ́ níwájú Ọlọ́run, ìyanu ló mú bá èèyàn láyé. Lẹ́kọ̀ọ́ dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún ọ lónìí. Olúwa mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tí mo mọ̀ pé wọ́n ṣe oríire inú àdúrà yìí. Mo dúpẹ́ pé ó bá mi pàdé níbi àyè ńlá, ó ṣe ogun ayé mi, ó bogun wí, ó fún mi lóhun tuntun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing app, ẹ jẹ́ kí n mọ̀
torí ohun tí mò ń lò lónìí ó yàtọ̀. Mo fẹ́ kí n mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ẹ̀ bá gbọ́ mi jẹ́ kí n mọ̀ o. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing app yẹn, ẹ jẹ́ kí n mọ̀ yẹn, ẹ jẹ́ kí n mọ̀ kíákíá. Tẹ́ ẹ̀ bá gbọ́ mi, mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ lórí Showers of Blessing app yẹn. Ẹ jẹ́ gbàdúrà, Olúwa mo dé o, Olúwa dárí àṣírí mi jì mí, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́ lónìí lórí ayé mi, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olùfisùn kó dákẹ́, olùfisùn ayé mi kó dákẹ́, Ọlọ́run olùfisùn ayé mi kó dákẹ́. Olúwa fi àánú gbà mí, Olúwa fi àánú gba ayé mi, Olúwa fi àánú gbà ọ̀nà mi, Olúwa fi àánú gba iṣẹ́ mi lónìí. Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà, Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà, Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú gbà, Olúwa jẹ́ kí n rí àánú gbà, Olúwa jọ̀ọ́ jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi wá, àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi wá, àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi wá. Ọlọ́run gbàdúrà, Olúwa ṣàánú fún mi lónìí ní orúkọ Jésù. Màsídà kúlà kátàlíàrà, gbàdúrà lórúkọ Jésù. Ọlọ́run gbàdúrà pé kọ́lọ́run kó ṣàánú fún ayé rẹ. Ayé mi gbàánú Ọlọ́run, ayé mi gbà á nú àwọn tí ìwọ Ọlọ́run ó ṣàánú fún. Olúwa ṣàánú fún mi, Olúwa kà mí mọ́ wọn lónìí, má jẹ́ n wá lásán, má jẹ́ n wí lásán. Àwọn Ọlọ́run gbàdúrà, Olúwa má jẹ́ n wá lásán, Olúwa má jẹ́ n wí lásán. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ mo gbàdúrà lónìí, Olúwa má jẹ́ n wí lásán, Olúwa má jẹ́ n sọ lásán. Àánú Ọlọ́run lórúkọ Jésù ó yá bu ayé mi lónìí. Ìwọ àánú ńlá dájú fún ayé mi lónìí. Ìwọ àánú ńlá dájú fún ayé àwọn ọmọ mi lónìí. Olúwa jẹ́ kí n rí àánú gbà ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa fi àánú ńlá bẹ̀ ayé mi wò. Àwọn Ọlọ́run gbàdúrà, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi. Pa olùfisùn lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ mi lónìí. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olùfisùn tí ń fẹjọ́ mi sùn, olùfisùn tí ń fẹ́ ayé mi sùn, olùfisùn tí ń fi ọ̀nà mi sùn. Ọlọ́run tó pọ̀ ní pàtí agbára, Olúwa pa lẹ́nu mọ́ lónìí. Olúwa dá sí ọ̀rọ̀ mi ń fẹ́ ìdásí. Olúwa má dákẹ́ ní orúkọ Jésù. Olúwa má dákẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó porúkọ Jésù nínú àdúrà yìí. Olúwa ṣí mi lójú. Ọ̀pọ̀lọpọ̀ ìbòjú láyé fi ń jayé rẹ̀ lógún. Ìbòjú kó má mọ tó ń ṣẹlẹ̀ sí, kó ọmọ ibi tó gún ti wá. Nǹkan kàṣà máa ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ni yóò mọ sọ. Kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. Ṣebí ohun tó máa mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ló mọ̀ bí ó dojú àdúrà kọ. Ohun tó máa mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ló dojú àdúrà kọ gbà tó bá mọ̀ bí tó gún ti wá. Olúwa ṣí mi lójú nínú àdúrà yìí. Iyèméjì ó sọ. Màkàlì sídàbà. Olúwa ṣí mi lójú. Iyèméjì ó sọ lónìí nínú àdúrà yìí. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára, ẹ má ṣí mi lójú. Iyèméjì ó sọ. Gbogbo ìbòjú ayé tábí bu ayé mi, gbogbo ìbòjú ayé tábí bu ọ̀nà mi tí ò jẹ́ kí n ríran, tí ò jẹ́ kí n mọ ibi tí ń lọ, tí ò jẹ́ kí n mọ ibi tí ń gbà láyé. Olúwa ṣí mi lójú, Olúwa ṣí mi lójú. Gbogbo ìbòjú Olúwa ká kúrò lónìí. Àwọn ọ̀rọ̀ porúkọ Jésù. Ìbòjú tí ayé fi bu ayé rẹ tí ò jẹ́ kó mọ tó wí, tí ò jẹ́ kó mọ ibi tó dojú àdúrà kọ. Olúwa ṣí. Màkàì sídàkàlìbà. Ọlọ́run gbàdúrà. Olúwa ṣí mi lójú. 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 Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó ṣí ọ lójú lọ́wọ́lọ́wọ́ yìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Olúwa ṣí mi lójú. Làkìràbàtúdàgàbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa ṣí mi lójú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó porúkọ Jésù. Gbogbo ogun tí ń farapamọ́ jẹ mí níyà. Ogun tó sápamọ́ tí ń jẹ ọ́ lógun. Èèyàn tó sápamọ́ tí ń jẹ ayé rẹ̀ lógun. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó tún fi ọ̀rọ̀ lọ ló tún kóná sí, ló ń juná sí yáyáyá, ló tún kóná bò ó porúkọ Jésù. Àníṣe gbogbo ogun tí ń farapamọ́ jẹ mí yà lónìí, ẹ̀yin ogun ọ̀run ní orúkọ Jésù. Olúwa tú láṣìírí. Màá fìrà dàgàbò.
ó dá kí ọlọ́run kó ṣí ọ lójú ẹ̀mí lónìí. Ó di dandan kí ọlọ́run kó ṣí ẹ lójú ẹ̀mí. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣí mi lójú ẹ̀mí lónìí. Màtálì àsàtálì ojú ẹ̀mí mi ṣí. Etí ẹ̀mí mi ṣí. Ai màkàlì sádà. Porúkọ Jésù ó dá kó gbọ́. Ó dá kó rí. Ní orúkọ Jésù ó dá kí n gbọ́ kí ìṣẹ́gun mi dé. Ó dá kí n rí. Ní orúkọ Jésù kí ìṣẹ́gun mi kó wọlé wá. Ó porúkọ Jésù gbogbo ogun tí ń farapamọ́ jẹ mí níyàsẹ́. Ó yá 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 ó yá. Ní orúkọ Jésù kó wọlé lọ. Olúwa ṣí mi lójú lọ láti rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa pàdé mi lọ́nà ìyanu. Olúwa pàdé mi lọ́nà ìyanu. Olúwa pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá má jẹ́ wá lásán o, sọ mí dàláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dàláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá pàdé mi lọ́nà ìyanu. Olúwa pàdé mi lọ́nà ìyanu. Olúwa ó di dandan pàdé mi lọ́nà ìyanu. Olúwa Ọlọ́run o pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá òní má jẹ́ n wá lásán o, sọ mí dàláyọ̀ lónìí. Òní wá jẹ́ n wá lásán o, sọ mí dàláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa ó yá pàdé mi lọ́nà ìyanu. Olúwa ìyanu kò fẹ́ rí. Pàdé mi lọ́nà ìyanu. Ó yá gbàdúrà sẹ́ bàbá. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa Ọlọ́run o pàdé mi lọ́nà ìyanu. Olúwa ẹlẹ́dàá mi pàdé mi lọ́nà ìyanu. Olúwa òdìdọ̀dọ̀ sẹ́ o pàdé mi lọ́nà ìyanu. Olúwa ó porúkọ Jésù. Olúwa pàdé mi lọ́nà ìyanu. Ìyanu farahàn fún ayé mi lónìí. Mo ní tó ń gbà ládùúgbà bá ṣùgbọ́n ṣẹlẹ̀ ní ìjọba ọ̀run rẹ̀ gan yóò rọrùn. Ìgbà tí èèyàn tó bá ń gbé ayé rẹ̀ ní ìdààmú, ẹni tí ń gbé ayé rẹ̀ ní ìnira, ìjọba ọ̀run rẹ̀ gan yóò le. Torí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi máa fi lọ wọ́n á lọ ṣe léyìí wọ́n á lọ ṣe léyìí. Ẹni tí ò bá sì nọ́kàn tí ò bá gba Jésù yẹn gbọ́ bó ṣe gbà ó yẹ kó gbà á yóò kùnà. Ó porúkọ Jésù. Ọlọ́run pàdé mi ní ọ̀nà ìyanu. Lónìí mi ì ṣeré wá. Lónìí mi ì wá wòran. Ó yá pàdé mi sẹ́. Olúwa pàdé ogun mi lónìí. Olúwa pàdé mi ní ọ̀nà ìyanu ńlá. Ìyanu ńlá tí mi ì lérò. Olúwa bá ayé mi pàdé. Ó di dandan kí àdúrà mi gbà. Ó dandan kí ìyanu kó ṣẹlẹ̀. Ó dandan kí ọ̀nà àbáyọ kó là fún ayé mi. Ó dandan lórúkọ Jésù kó náwó agbára jáde. Ai màkàlì sídàgà. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa pàdé mi ní ọ̀nà ìyanu. Mo bá tú dàgádì prodekẹ́tì lábọ̀dé. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú agbára rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú ògo rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú ẹwà rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú ìyanu rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú agbára rẹ lónìí. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú agbára ìwòsàn rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú agbára ìtúsílẹ̀ rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó gbé ogun mímì. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó lànà àbáyọlá. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó fọhùn jáde. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó nú agbára rẹ. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó tẹ ogun àwọn èèyàn yìí. Ọlọ́run mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára ńlá. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára ìṣẹ́gun. Olúwa sọ̀kalẹ̀ wá nínú agbára ìtúsílẹ̀. Olúwa sọ̀kalẹ̀ wá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó porúkọ Jésù. Olúwa mo gbé ogun mi dé. Olúwa ṣẹ́ láṣẹ wọlé.
gbogbo agbára tí ń dààmú mi o, gbogbo agbára tí ń dààmú ayé mi, gbogbo ìjì àmúbọ́tá ayé ń fẹ́ lù mí, gbogbo ìjì àṣetì tí ayé ń fẹ́ lu ayé mi tí ò jẹ́ kí ayé rẹ kó dójújú kan, wọn kú là sí dàgàdàyà bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ gbè mí níjà. Màtúndàgàbà ó sàtàlì ẹ̀ bọ̀ bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn, ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ gbè mí níjà. Ó yá á nílẹ̀ bò kó prada. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ gbé ayé mi níjà. Màkàlì sára lọ́wọ́ ogun tó lóun ò ní dẹ̀ yìí sẹ́. Ó yá porúkọ Jésù. Ó yá bó ogun tó ní mi ní ṣe. Fúrakátà ni ẹ bá lọ́wọ́ agbára lọ́wọ́ ènìyàn tó ní kò ní ṣojú òun sẹ́. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Ó yá ogun mi kó wọlẹ̀. Apatali adado sutaliaba. Ogun mi kó wọlẹ̀. Ìwọ ilẹ̀ lánàá kí o gbé ogun ayé mi mì. Ìwọ ilẹ̀ lánàá kó o gbé ogun ayé mi mì. Olúwa bá ogun ayé mi wí lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Olúwa bá wí. Olúwa bá ogun mi wí. Ogun ìbẹ̀rẹ̀ pèpè. Ogun tí a bí mi sínú rẹ̀. Ogun tí ń jà ìran mi lógun. Ó yá. Ogun tí mú ayé mi lẹ́rú. Ó yá. Ogun tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ láyé. Ó yá ẹ̀yin ogun ọ̀run o. Làbúrádàgàbà. Ẹ gbè mí níjà. Ó yá. Ẹ gbè mí níjà. Ó yá porúkọ Jésù. Láwọn èèyàn tó lówó ò ní gbà wọn ò ní gbà. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Lọ́wọ́ agbára tó ní kò ní ṣeé ṣe. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Àmọ́ Ọlọ́run porúkọ Jésù. Bí kí Ọlọ́run kó gbè ọ́ níjà lọ́wọ́lọ́wọ́. Olúwa ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà. Láfragádà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó porúkọ Jésù gbogbo tí ń lérí máa yé mi. Ọlọ́run dójú tì í. Senakérúbù ó ń lérí máa ó ní òun bọ̀. Tí ò bá ṣe pé Ọlọ́run yóò nà falafala. Ṣùgbọ́n Ọlọ́run ló dá sí ọ̀rọ̀ náà. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ẹ dá sọ̀rọ̀ mi, ẹ gbè mí níjà. Ọ̀tá wọn máa bá ṣe náà yẹn o. Ànàfẹ́ ànàtúlẹ̀ èyí ó sa kíjokíjo ó kàtàlì sí dàgàrà. Ẹ̀yin ogun ọ̀run àníṣe ò ní gbèjúgbèjú tó ń lò. Tó o bá tiẹ̀ tún ní àwọn kan tó gbóná tó tún gbóná ju tiẹ̀ lọ. Èbí yẹn kan ló gbélé ẹ lọ́wọ́. Ìyẹn kan ní kó o máa lò. Ẹni yẹn gan tó tún fún ní káfà. Ó porúkọ Jésù àníṣe. Ẹ̀yin ni agbègbè níjà ẹ̀yin ogun ọ̀run. Lọ́wọ́ ogun tó náà ò ní gbà tó lọ́wọ́ ò ní gbà. Lọ́wọ́ èèyàn tó náà ò ní jẹ́ kó ṣeé ṣe láyé. Gbogbo èèyàn tó lérí máa yé mi. Gbogbo èèyàn tó lérí máa yé àwọn ọmọ mi. Gbogbo èèyàn tó lérí máa ìran mi o. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde. Ní orúkọ Jésù ẹ dìde. Màfrádà kúta lígàbò wá. Ọmọ Ọlọ́run porúkọ Jésù. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun ìyanu ṣẹlẹ̀. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun tí ń lé ọ ìyanu ṣẹlẹ̀. Porúkọ Jésù. Màtúndàgàbà. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó yá lórúkọ Jésù ẹ forí gbárí o mi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ẹni tó jókòó lórí ayé rẹ lórúkọ Jésù ẹ forí gbárí o. Ó yẹ ẹni tó fi rẹ pamọ́. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó di dandan ni lórúkọ Jésù ẹ forí gbárí o. Ó yá orúkọ tí mo ní ni mo pè. Orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà. Agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí. Ó di dandan lórúkọ Jésù ẹ forí gbárí o. Ẹni tó mú rere lọ orúkọ tí mo ní ni mo
mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí, ó yá lórúkọ Jésù ẹ forí gbárí omi gbọ́. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí, ó di dandan lórúkọ Jésù ẹ forí gbárí, ó yá. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí, ó di dandan ọdún yìí lórúkọ Jésù ẹ forí gbárí, ó yá. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, agbára Jésù. Ẹ̀yin ọ̀tá mi ẹ forí gbárí, ó di dandan jù ọ́ lẹ̀ lórúkọ Jésù ẹ forí gbárí, ó yá. Lórúkọ Jésù ẹ forí gbárí, ó yá. Lórúkọ Jésù ẹ forí gbọ́. Lórúkọ Jésù ẹ forí gbárí, ó yá. Lórúkọ Jésù ẹ Ọlọ́run kó túmọ̀ wọn ká, ó yá ká forí gbárí ní ọdún yìí. Agbá tó ní òní jókòó tó ní jẹ́ kí n rọ́nà lọ láyé. Ogun ń bẹ o, àbẹ̀ntí ò máa mọ̀ pé ogun ń bẹ. Ẹni tó sọ pé ogun ọgán ò sí, ogun ọgán ń jà. Kèsì kankan, ó ń tara rẹ̀ ni. Bíbélì kan tó gbójúlé tó dìbò fún, ológun ń bẹ, mímọ́ tó wá tí wá rí tiẹ̀. Ogun yìí ò gbúdọ̀ borí mi. Gbogbo agbá tó ní kò ní ṣeé ṣe, gbogbo ohun tó ní kò ní ṣeé ṣe, ogun tí mo sá títí fún tó ń lé ayé mi tó ní pé ọ̀nà mi ò ní dára sẹ́ ní orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ kí ogun tí ò fẹ́ kí ohun rere kó rọrùn fún mi, ai makula sada ó lelelele ni. Gbogbo ogun tí ò fẹ́ kí ohun rere kó, àwọn ẹgbẹ́ rẹ ni àwọn wọ́n ń gbà, àwọn ń gbà lọ́tún ló wá kú ọ ní orúkọ Jésù. Àníṣe ẹ̀yin ogun ọ̀run ẹ gbè mí níjà, ẹ̀yin ogun ọ̀run làlíàdà sídáyà, ó yẹ gbè mí níjà. Ẹ dìde nítorí ọ̀rọ̀ mi, ẹ̀yin ogun ọ̀run ẹ dìde nítorí ọ̀rọ̀ mi, ẹ gbúdọ̀ dákẹ́. Màsídà bàbá sàtàlẹ́bò hádà, ẹ̀yin ogun ọ̀run ẹ dìde nítorí ọ̀rọ̀ mi, ẹ má dákẹ́. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde nítorí ayé mi, ẹ má wò mìíràn. Màsútàlẹ́ àbàbò Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù, ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàṣà tẹ́rẹ́tẹ́ ayé fi ń jẹ mí níyà, bàbá ó yá fi ìjọna o. Bàṣà tẹ́rẹ́tẹ́ ayé fi ń jẹ mí níyà, ayé Olúwa bàbá. Ogun mi wọlẹ̀, ogun mi ṣídìí, ogun mi gbiná sọnù. Tó bá ń sọ nípa ogun rẹ, ó sọ ẹni tí ń bẹ ni, àtẹni tó wà ń di rẹ̀, àtẹni tí ń ṣe mí láyé. Èèyàn kan ní Sátánì àfiṣẹ́ fún,
ọ̀pọ̀lọpọ̀ torí pé ó ti ẹlòmíì torí pé ó ń rẹ́rìn jù ni o, ẹ̀rín àfilẹ̀ ẹ̀rín rẹ ni, ẹlòmíì torí pé òbí ẹ torí òbí ẹ náà fi ń jẹ ológun, àníṣe màmá ẹ ó gbà, màmá yẹn ó gbà, ìwọ náà sì wà gbọ́ lé lórí, ayi makula sí dàgàbà, ó porúkọ Jésù, àníṣe ẹ̀yin ogun ọ̀run ẹ dìde nítorí tèmi, ogun mi dandan kó wọlẹ̀, ó dá kó ṣẹ́, ogun àrọ́kọ mi àrọ́mọ bí tí mò ń jà, makali sí dàgà, ogun àríṣà ètò bu ayé mi mọ́lẹ̀, òròtẹ́lẹ̀ abúkà padà, ogun tí ò jẹ́ kí n ní ìfọ̀kànbalẹ̀, ogun tí ò fẹ́ kí n débẹ̀ láyé, ogun tí ò fẹ́ kí n débi ayọ̀ mi sẹ́, ogun tó ní kí n máa rá bàbà lójú kan, ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ̀yin ogun ọ̀run ẹ dìde, ẹ gbà mí, ó yẹ ẹ gbà mí, ànilẹ̀bọ̀ kó padà, alágbára mi kó ṣubú, alágbára ayé mi kó ṣubú lulẹ̀, amọ̀lọ́run gbàdúrà kí alágbára ayé rẹ kó ṣubú, ẹni tí ń jà mí lógun, ẹni tí ń jí ayé mi lógun, agbára tí ó ní ìlérí ò ní ṣẹ, rúpàkáyì sídàbà, èèyàn kẹ́nìyàn rákàtàyà, ètò ní mi ní wọ́n ní ayọ̀ mi lọ́sẹ̀, ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí, ẹ gbèjà mi, ogun mi wọlẹ̀, búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, ó porúkọ Jésù, Ọlọ́run gbà mí, ó dẹ́ kó gbà mí, ogun tó lóun fẹ́ fayé mi ṣe yẹ̀yẹ́, ẹ fi ẹ̀kẹ́ ogun tó lóun fẹ́ fayé kò fẹ́ kí nǹkan bọ́ sí ni, ẹjọ́ máa bá tiẹ̀ káàkiri níbo, ẹjọ́ kó máa rìn, ẹjọ́ máa rí gbérégbéré, ó wá sọ ọ́ di aláìmọ̀ṣe pápátá, ìwọ gan awúra rẹ pa kí ló wá ń ṣe mí, báwọn gbogbo ẹ̀ ṣe wá rí báyìí, ẹni tó yẹ kó dáa, tó yẹ kó lọ, kó yẹ kó dùn mọ́, ó wá di pé ó wá sọ ọ́ di aláìmọ̀ṣe ènìyàn, ayé wa ń wò bí gbàǹtú, bàbá rípa usataliada, ẹ̀yọ́ ọgbọ́n ọ̀rọ̀ urukataliada, ẹ dìde ẹ jà fún mi, ẹ wọnú ìdílé mi lọ, ẹ ti ń bẹ́ ń di ọ̀rọ̀ mi, ẹ kàn ń gbò, ripataliadaba, ẹ gbọ́ ọ̀run ẹ bá ń bẹ fi nà wọ́n, ẹ tó ń wò nígbà ní orúkọ Jésù, ní pradàgàdàgàbà, èèyàn tó lọ́wọ́ nígbà ẹ bá nà wọ́n lọ́rẹ́, á nà wọ́n lọ́rẹ́ jáwọ́, ayi makali sídàbà, ẹ nà wọ́n lọ́rẹ́ nítorí kò ní ṣeé ṣe, gbogbo ènìyàn tó dúró tó ní lójú òun kọ́, pé ní ayé òun kọ́, ó yẹ wá ṣẹlẹ̀ lọ́wọ́, ẹ bá ń ra wọn níṣẹ́, ó yẹ ọmọ náà ń gbàdúrà ó dé kó bọ́, ó yẹ bọ́, mo fẹ́ bọ́, àní gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, ó kọ orúkọ pàṣẹ ènìyàn tí ń nà mí, Olúwa jó dúró jẹ́ lónìí, pàṣẹ ènìyàn tí ń nà ayé mi, pàṣẹ ènìyàn tí ń nà mí, ó yá lórúkọ Jésù Olúwa finá sí, pàṣẹ ènìyàn tí ayé fi nà mí, tí fi nà ayé àwọn ọmọ mi ó pàtàlì sí dàgàbà, pàṣẹ ènìyàn ó ń dèlè ó ṣí dàgàbò, màrúkà plado sí dàbà kóbra kàtàlẹ́dà, freda tìrẹ ó tó búrẹ́dì kàpàtìdà, ṣàdàdà tòlíàdà kàplàdò rẹ̀dà ìsìdàyà, pàṣẹ ènìyàn ayé fi nà ayé mi ó, ní orúkọ Jésù pàṣẹ náà, àtẹ̀ntì nà mí tó gbiná sọnù, ní orúkọ Jésù pàṣẹ náà, ó yá àmàlà gbàdúrà, ó yá porúkọ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí mò ń gbọ́ yìí tí mo sì ń wò yìí, bó ṣe yé mi màá sọ, mo rí òjìjí èèyàn, yẹn mo kọ́ rí pẹ̀lú òjìjí èèyàn, ṣùgbọ́n ohun tí mo wá gbọ́ lórí òjìjí yẹn rèé, gbogbo agbá ẹni tó ṣe ohun ibi sórí òjìjí mi, tó ní ayé ò ní rí mi, òjìjí ni, ṣùgbọ́n wọ́n sọ pé ayé ò ní rí ọ, ẹni tó wo òjìjí rẹ tó ṣe nǹkan sí, òjìjí èèyàn ni pé kí shadow, ẹni tó sọ̀rọ̀ òdì sọ pé ayé ò wà ní rí ọ, ibi tó bá jù sí wọn ní rí ọ, ẹni tó lu agbá ẹ lórí ayé mi, ẹni tó ṣiṣẹ́ òkùnkùn lórí ayé mi, pé àníbi tí n bá ti dúró ayé ò ní rí mi,
òun wà ń bẹ̀ òun yọjú ṣùgbọ́n wọn dá ọmọ màkàlì sí dàbà ó wà lágbègbè wọn péré wá mo kó fúradì kàtí dèkètè yà ó ṣì dàbà gbogbo ẹni tí ayé ṣe sórí ọ̀rọ̀ mi ṣá o gbogbo ẹni tí èèyàn ẹ̀ka ṣe nítorí mi o Olúwa yóò bàjẹ́ ó yá ọmọ Ọlọ́run pé orúkọ Jésù kó bàjẹ́ ohun tí ayé ṣe nítorí àwọn ọmọ mi mo ń bá ó sàdí àgàbò orúkọ Jésù kó bàjẹ́ gbàdúrà kó bàjẹ́ ètò ṣe lórí iṣẹ́ rẹ kó bàjẹ́ ó yá pé orúkọ Jésù ohun tí ayé ń ṣe tó ṣe nítorí mi ohun òkùnkùn tí ayé ṣe ó yá kó bàjẹ́ ó yá kó gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní kékeré tí mo fi gbọ́njú mo ṣáà mọ̀ pé mi ìbú ẹ̀ tí n bá tiẹ̀ pé mo búyàn mo kàn búyàn díẹ̀ ni o ṣùgbọ́n mo ṣe mọ̀ ní ìgbà kan rí tí òbí mi ẹ̀yin ọmọ ẹ kú lé o ẹ jẹ́ ká lọ sùn sí bí o ẹ jẹ́ ká lọ gbàdúrà bí o orí òkè ni ó yẹ ẹ tún lọ ta ni mo bú èmi ò mọ̀ kò sẹ́ńtẹ́mì àti ẹjọ́ ka ọ̀rọ̀ mo sì kéré o kò sẹ́ńtẹ́mì àti ẹjọ́ sọ̀rọ̀ kan rí pé àní pé jẹ́jẹ́ rẹ ló ń ṣe jẹ́jẹ́ rẹ náà ló ń bí wọ́n nù jẹ́jẹ́ tó sọ pé òun ṣe yẹn gan ló ń bí wọ́n nù ó yá lórúkọ Jésù àníṣẹ́ Olúwa fún alágbára ayé mi kó ṣubú wájú mi àfi tí Gòláyátì ò bá ṣubú o ṣùgbọ́n tí Gòláyátì bá ti ṣubú alágbára ayé mi ò kó ṣubú dànù níwájú mi ò jó lulẹ̀ ọba tó gbé Gòláyátì ṣíwájú tó gbé ṣubú níwájú Dáfídì alágbára tó ní kò ní ṣeéṣe fún mi láyé alágbára tó ní mi níríwé ìgbélu mi gbà wọ́n fún gbogbo èèyàn fún ọ ọ̀nà fáìlì ẹ jáde wọ́n sọ pé ó ti dá padà màkàlì sídàbà gbogbo èèyàn rọ́kọ láyé wọ́n ní pé òní kàn ọ́ gbogbo èèyàn ń finú bímọ wọ́n ní pé òní finú gbé tiẹ̀ alágbára ayé mi ò tó ní kò ní ṣeéṣe o èèyàn ìkà rútàlíà alágbára òfurufú màkàlì alágbára ìdílé mi o alágbára nu afẹ́fẹ́ nu omi tó ní káyé mi ò ní gbàresẹ́ ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí ẹ kọlù ní orúkọ Jésù ó yá ẹ bá ń kọlù ó yẹ kọlù ọmọ náà ó dára kí mo fẹ́ bọ́ mo fẹ́ ṣe rere sẹ́ mo fẹ́ lu àlùyọ mo fẹ́ débẹ̀ láyé mo fẹ́ rí ohun rere ayé mi mo fẹ́ rí ohun rere gbà àwọn ọlọ́run gbàdúrà mo fẹ́ ṣe rere pọ̀ orúkọ Jésù alágbára ayé mi kó ṣubú àwọn ọlọ́run gbàdúrà alágbára ayé àwọn ọmọ rẹ kó ṣubú alágbára tó sá títí tó forílẹ̀-èdè fún ètò tí ń lé ọ ètò lé ọ tó lé ọ wọjú oorun màkàlì sídàgàbà àdàlẹ̀ ọ̀ṣàtàlẹ̀dà ó yá alágbára tó dalé rẹ rú màtá tó nílé òní tó èèyàn kan gbàdúrà ó yá alágbára tó náà òní fi mí sílẹ̀ alágbára tó náà òní dáríjì mi ó yá Olúwa kọlù bàbá tàtàlẹ̀ àdàbò ṣàtàlẹ̀ ó yá orúkọ Jésù orúkọ Jésù ó yá orúkọ Jésù ó yá orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa mo ní bàbá gbọ́dọ̀.
Jésù ògo mi bú jáde Olúwa gbọ̀nà àrà kó jẹ́ kó jáde láyé ọ̀nà àrà tọ́lọ́run gbà fún Jósẹ́fù tó fi gbé ògo yẹ̀ yọ àwọn alùpàídà tí Egypt wọn lè rí Ọlọ́run dí gbogbo wọn lójú ó mú ọba lálàá tí ẹnìkan ò ní tìmọ̀ fún wọn rò pọ́n ti ṣẹ lẹ́yìn wọn rò pọ́n ti ba tiẹ̀ jẹ́ ọmọ ìyá rẹ̀ ni ó àwọn ẹbí rẹ̀ ni ó lọ́tà sí oko ìgbàgbé màkàrí ṣùgbọ́n Ọlọ́run warí ó yẹ ẹ̀yin ogun ọ̀run ẹ wá mi rí lónìí ó ẹ gbọ́ náírà ká yà mí lẹ́nu màkàrí sáyé bọ̀ kọ́ ní sáyé tóbi tí ọ̀tá dó sí ẹnu ọ̀nà tí ọ̀tá dó sí fún ayé mi tó ní pé kò ní ṣeé ṣe Olúwa gbọ́ náírà ó dáná ọdún yìí sẹ́ ọdún yìí ò gbúdọ̀ tún lọ mí lọ oṣù kẹta rèé ọdún yìí ò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́ bàbá mi o àmọ́ Ọlọ́run pọ̀ orúkọ Jésù ọdún yìí ò gbúdọ̀ tún lọ ọdún yìí ò gbúdọ̀ tún bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ ẹ̀yin ogun ọ̀run ẹ dìde ẹ gbọ̀nàrà kẹ́ yà mí lẹ́nu ẹ gbọ̀nàrà kẹ́ wá tèmi rí fún mi ẹ gbọ̀nàrà kẹ́ gbé tèmi lé mi lọ́wọ́ ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù ai makali sida orúkọ Jésù ẹ̀yin ogun ọ̀run ẹ wárí fún mi ẹ gbọ̀nàrà óyá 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 gbàdúrà gbàdúrà bàbá óyá lónìí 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 óyá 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 gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó porúkọ Jésù aṣọ òdì táyé wọ̀ mí Olúwa bọ́ lọ́rùn mi aṣọ yẹ̀yẹ́ táyé wọ̀ ayé mi Olúwa bọ́ mo ti lọ bìkan rí tẹ́kẹ́ mo kánjú ọṣọ excuse me turn it hallelujah wọ́n mọ̀ pé kò tọ́nà kò yẹ aṣọ òdì táyé wọ̀ mí Olúwa bọ́ lọ́rùn mi o Olúwa yí aṣọ mi padà sọ́ṣọ ògo aṣọ yẹ̀yẹ́ láàrin ọ̀rẹ́ rẹ níbo orí kò mọ nǹkan kan túpẹ́ ni ó porúkọ Jésù mahali káyìbá sídà kó tàlẹ́ ó yẹ bọ́ ẹ̀yin aṣọ òdì táyé wọ̀ mí sẹ́ ẹbọ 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 ó porúkọ Jésù aṣọ òdì tí ayé wọ̀ ìran mi o torí pé ìran yóò ní ṣe rere pé tó bá ń ṣe kò ń ṣe ní ìdílé yìí ai makali sídàbọ̀ aṣọ òdì táyé wọ̀ àwọn ọmọ mi ò tí ò fẹ́ kí àwọn ọmọ mi kó ga tí ò fẹ́ kán débẹ̀ ẹ̀yin ogun ọ̀run ẹ bọ́ dànù ẹ̀yin ogun ọ̀run ẹ fi jóná ẹ̀yin ogun ọ̀run ẹ bọ́ aṣọ òdì ẹ bọ́ aṣọ àṣetì ó yẹ ẹ bọ́ aṣọ òṣì ẹ bọ́ aṣọ àmúbọ́ ó yẹ ẹ bọ́ aṣọ ẹ̀gàn ẹ bọ́ dànù àmàlàrẹ gbórúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa ọmọdé ògbúdọ̀ fi ọ̀rọ̀ rẹ wéyàn o má fi ọ̀rọ̀ ẹ má fi ayé ara rẹ wé ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ ní ìdílé rẹ̀ wọ́n lè pa nítorí mọ́tò ìdílé kan wọ́n lè pa ẹlòmíì nítorí ra mọ́tò wọ́n á bá tiẹ̀ jẹ́ nítorí ra mọ́tò wọ́n á wú ayé rẹ̀ mọ́lẹ̀ ẹlòmíì ìdílé wọn Ọlọ́run ti gbé wọn ga tó ń kọ́lé tó ṣe wẹ̀ kankan lọ́ máa fi wọ́n ní ṣe nítorí ìyẹn wọ́n ní ṣe nítorí ìyẹn pé torí gbogbo Ọlọ́run dá gbogbo wọn lọ́lá wọn ní ẹfílẹ̀ ọ̀tọ̀ nìkan ni wọ́n fi jà yẹn lógun ẹ̀sùn wa ń fa ayé rẹ̀ wẹ́lò ìgbẹ́ tó ń ṣebí kìíní gangan gbàdúrà ṣebí kìíní ó ń tán ààrẹ ohun tó ń jẹ lómi lógun ó yàtọ̀ ogun yàtọ̀ sógun ohun tó ń ṣe mí yàtọ̀ sóhun tó ń ṣe yín o hallelujah so gbọ́dọ̀ ìwọ ni kó o múra sọ ìwọ lọmọ bíi tí bàtà tó ti ń ta ọ́ ibẹ̀ ló gbàdúrà sí pé kọ́lọ́ kó ṣẹ́gun fún ọ má fọ àwọn òyìnbó ìjìnlẹ̀ kan kèsì èyìnbó wa gán gbé tiẹ̀ kò mọ bí tí ó gbé sí ni èyìnbó wa gán gbé tiẹ̀ kò mọ bí tí ó dà sí ilé ìbò la wà ilé ìbò la wà ilé ò múra sí
èṣù ò sí èṣù ìlú òyìnbó, èṣù gbogbo àgbáyé ni. bó ṣe ń gbé òyìnbó lẹ́nu ló ń gbá dúdú lẹ́nu. kò máa fọ ọ̀rọ̀ ẹ wé ẹlòmíì ọ̀pọ̀lọpọ̀ torí pé oríṣẹ́ ni ló gbógun tì nínú ìdílé rẹ̀. ọ̀pọ̀lọpọ̀ ò tẹ̀ mọ́ pé torí pé o tiẹ̀ o gbé gbèsè oríṣẹ́ gidi, o lọ skul, òun nìkan ni, ṣé òun nìkan ló lọ skul mẹ́ẹ̀? ọ̀pọ̀lọpọ̀ o lọ skul, kò sẹ́ni tó máa wò ó bóyá tiẹ̀ ló tẹ̀ tó kéré jù pé kí ló kà, ìyẹn kò sẹ́ pé ogun tiẹ̀ náà tún wà o, ogun ju ogun lọ, ṣùgbọ́n ogun tó bá jẹ́ lónìí nínú ayé rẹ̀ pàóra tálíà yóò wọlẹ̀ lórúkọ Jésù. àtológun àtẹnitógbógun tìmí, àtológun Olúwa gbé wọn ṣẹlẹ̀ iwájú mi. àtológun lónìí Olúwa gbé wọn ṣẹlẹ̀ níwájú mi. tó o bá ti bọ́ wàá rí pé ọ̀nà ìyanu á ṣẹlẹ̀. àtológun àtológun fúnra rẹ̀ makali sídàgàbò ó yá gbé wọn ṣẹlẹ̀ Olódùmarè. wọ́n ṣubú yakata ní bàbá. ó yá kó ṣubú yakata ní ká má dìde mọ́. ó yá ogun mi kó ṣubú yakata kó má dìde mọ́. ogun mi ò gbúdọ̀ gbérí mọ́. ọmọ Ọlọ́run gbàdúrà. ogun ayé mi masudagaba ogun tẹ jà mí, ogun bẹ sọ mi di èrò ẹ̀yìn láyé. Màsídàbò kàpàdà ogun Fáráò ó tó wọnú òkun wá pẹ̀lú ọmọ Ísírẹ́lì láyé, kò má bá wọn jáde. ó yá ogun wa yéèmí, ó yá tó wọnú àdúrà pẹ̀lú mi lómi ó yá lórúkọ Jésù. ó máa gbàdúrà lọ́sẹ̀ ogun Fáráò ìbọ́sẹ̀, ó yá tó wọnú òkun nígbà pẹ̀lú ọmọ Ísírẹ́lì. bàbá kò má bá wọn jáde, kábíyèsí ńlá ogun wa yéèmí lórúkọ Jésù. tó wọnú àdúrà pẹ̀lú mi lómi ó yá lórúkọ Jésù. ó máa gbàdúrà lórúkọ Jésù. ó máa gbàgbọ́ ó ti dẹ̀mẹ̀sẹ̀ lórúkọ Jésù. ó máa gbàdúrà lórúkọ Jésù. sẹ́wọ̀n ṣàdíàdà ṣúdà ó yá lórúkọ Jésù. ó máa gbàdúrà ó yá rẹ́pà ṣúdà kérabá lórúkọ Jésù. ó máa gbàdúrà lórúkọ Jésù. ó máa gbàdúrà lórúkọ Jésù. ó máa ó yá lórúkọ Jésù. ó máa gbàdúrà lórúkọ Jésù. ó máa gbàdúrà lórúkọ Jésù. ó máa gbàdúrà lọ. mo fẹ́ kó pèèyàn wọlé inú àdúrà yìí. mo fẹ́ kó sọ fún èèyàn ẹjẹ́ àṣìá ẹ̀yẹ́ ká sọ fún èèyàn. mọ̀ pé ní àwọn mi ò mọ̀ pé aago 5 torí wọ́n ti sún aago wa síwájú ni tó ọ̀pọ̀lọpọ̀ mọ̀. ẹ̀sùn máa gbé àkókò yín díẹ̀ fún àwọn tó yẹ kó wọlé ní àkókò yìí. tíntìní náà ni kò ní pọ̀, ṣùgbọ́n àkókò tó bá jẹ́ ṣí ọkàn ẹ̀pà ìwọ tó wá mọ̀ pé àwọn èèyàn wọlé ṣíà ẹ̀ sọ fún àwọn èèyàn ṣíà ẹ̀ kọ́lọ́run fún mi rí ọ̀fẹ́ ṣíà ẹ̀. mo fẹ́ kí èèyàn bá ṣe ń kọrin, mo fẹ́ kó gbàdúrà. èèyàn kan wọ́n gbé nǹkan fún ọ, mò ń wò bí nǹkan funfun. ohun tí mo wá gbọ́ ni pé kí nìyẹn ò pé o tó o bá lò ó ẹgbà ló tún wà kò pé. ohun tí mo gbọ́ ni pé kí nìyẹn ò pé ohun tán gbé fún ọ tó ní kó lò yẹn kò pé tó o bá lọ lò ó búlálà ló ń wá o tún tanná mú ẹgbà ni o kò pé. iṣẹ́ tán ṣe fún ẹ kò pé. tó o bá lò ó ẹgbà ló ń wá o tún tanná wá ìyà sí ni. o bá gbélé pé Jésù gbọ́ ọ yányán yóò sì kú gbọ́ ọ.
alágbára ni yóò gbọ́ kò pé ohun tí mo gbọ́ nìyẹn pé kò pé kí n tán gbé fún kó lò yẹn kò pé o jẹ́ kán lọ túnṣe yẹn ṣe tó yẹ pé ṣe yẹn ló fẹ́ lọ ṣe ẹ lọ bá mi ẹni tó gbé fún mi ẹjọ́ wọn ní kẹ́ ẹ tún ṣe sí ayi makari sí dàbò kó lè bàyà ẹ pé kàn bẹ́ẹ̀ wá nǹkan sí kò tí ì pé tó o bá lò ó búlálà rẹ̀ ń dódì ọ̀ ó porúkọ Jésù mahali bá sídà ìwọ ló gbà mẹ́ẹ̀ ìwọ ló àní tó bá tọrọ bá ti gbọ́ ọ ẹni tó ń ṣe ọmọ yóò lulẹ̀ ni ó dandan ni tí Ọlọ́run bá ti gbọ́ ọ ogun yẹn padà ogun tí Ọlọ́run bá gbàyàn fún èèyàn kò lè borí yàn máláyé ogun tí Ọlọ́run bá gbàyàn ogun yẹn ò lè gbìyàn ṣẹlẹ̀ mọ́ ó porúkọ Jésù àníṣe Olúwa gbà mí lọ́wọ́ ìjà tí mo jà títí lóògùn tí mo bá wí tí ò lọ lóògùn tí mo gbàdúrà títí tí ò ṣẹ́ o ti gbà bó ṣe ń fòṣì kan lòun fòṣì kan àwẹ̀ ti pọ̀ jù ligada brotoliaga àwẹ̀ andilebo ṣútalẹ̀ orúkọ Jésù Olúwa gbà mí Olúwa gbà mí lọ́wọ́ ogun tó dó ti ayé mi o lọ́wọ́ ogun tó dó tì mí lọ́wọ́ ogun agbára tí ó ní kò ní ṣe ṣe lọ́wọ́ ogun ẹ̀jẹ̀ tí ń jayé mi o ọmọ orúkọ Jésù Olúwa gbà mí ogun mi ṣẹ́ o Olúwa gbà mí ogun mi wọlẹ̀ Olúwa gbà mí kó lànà báyọ̀ wọn náà wà láṣínú òṣì mí ẹlẹ́ẹ̀lẹ́ láì màkúlà sídàbà kó lè bá ó yà ṣí ọkàn rẹ kó gbàdúrà á nílé bọ́ kó àfọ òfẹ́ gbọ̀ tún ní àdúrà ń gbà ó yẹ ogun ọ̀run ẹ gbà mí ó yẹ gbà mí ogun májò borí mi ẹ gbà mí lórúkọ Jésù gbogbo agbá tí ń tẹ̀ mí rì ó yẹ gbogbo tí ò fẹ́ kí n gbórí sókè láyé ó yẹ ní orúkọ Jésù wá gbàgbà tó gbẹ́sẹ̀ lé ọ ayi analabakula ń sàtàlẹ̀ gbogbo agbá tó gbẹ́sẹ̀ lé ayé rẹ ó yẹ yóò gún ọ̀run ẹ gbà mí ó yẹ ìṣẹ̀ṣẹ̀ ìtúsílẹ̀ ó yẹ ìṣẹ̀ṣẹ̀ ìràpadà mi lónìí ó yẹ ìṣẹ̀ṣẹ̀ ìtúsílẹ̀ mi ọmọ náà ń gbàdúrà pé kí ogun ọ̀run kó ṣiṣẹ́ ìtúsílẹ̀ rẹ ẹ bá ogun mi wí ẹ bá ogun mi sọ̀rọ̀ ẹ gbé ogun mi mì ẹ tẹ ogun mi mọ́lẹ̀ ó yẹ ọmọ náà ń gbàdúrà ó dá kí n bọ́ mo fẹ́ bọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa ó porúkọ Jésù ibi tí ogun mi dóde mi sí ibi tí ogun mi farapamọ́ sí fún mi Olúwa kánájó ọ̀pọ̀lọpọ̀ ẹ filẹ̀ ẹ jẹ́ kó fẹ́ ọkọ ní kò mọ́ fọkọ ta ló ní kò mọ́ fẹ́ ó bá fẹ́ ọ̀pọ̀lọpọ̀ nígbà ọmọ kẹjọ mọ bíjọ ẹjọ́ bí ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ skul kí ló dé ẹjọ́ parí rẹ̀ ẹ má jẹ́ kó má parí rẹ̀ ẹjọ́ parí rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ẹjọ́ kó rà á ẹjọ́ rà á ilé náà kó kọ́ ibi tí ogun mi dúró dè mí sí Olúwa ṣe arábìnrin kan mi mọ̀ bóyá gbọ́ sítórì yẹn ọmọ rẹ̀ ló gún pa ibi tó gun rẹ̀ dúró dè sí ni ọmọ rẹ̀ ló tú fún rẹ̀ lẹ̀ ibi tó gun rẹ̀ wọ́n ní kó má bí wọ́n ní kó bí ṣùgbọ́n ohun tó pa náà ayi màkàlì bá sódà wọ́n ní kó má bí jẹ́ ó bí ohun tó ní ó pa náà ó porúkọ Jésù àníbi tí ogun mi dúró dè mí sí láyé Olúwa kaná sí Olúwa bẹ́nájò màfúrádàgàbà ó ṣàtìlẹ́bọ̀ porúkọ Jésù yẹn àníbi tí ogun ayé mi dúró dè mí sí tó ní pé mo parí skul tó ní mi ní rí ṣẹ́ṣe tó ní pé mo lọ́kọ tó ní mi ní lọ́mọ bí ní orúkọ Jésù tó ní mi lọ lóyìnbó màkúlà kàtà tó ní mi ní rí nǹkan ẹ̀yin ogun ọ̀run ẹ gbà mí ó ní orúkọ Jésù ẹ ṣẹ́gun fún mi lónìí ẹ gbá ogun mi ní àgbáwọlẹ̀ ẹ ṣe ogun mi ní àṣẹwọlẹ̀ ní orúkọ Jésù ó yá ọmọ náà ń gbàdúrà ibi tí ogun mi dúró dè mí sí ó yá Ọlọ́run ṣe ó yá kọjá wájú mi kó ṣe ó yá kọjá lájú mi lórúkọ Jésù kó ṣe
ní orúkọ Jésù kọjá lọ síwájú mi kó ṣẹ. Àwọn gbàdúrà ṣẹ oya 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 ṣẹ oya. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ọmọ Ọlọ́run porúkọ Jésù. Ayọ̀ mi má jò di ìbànújẹ́, ayọ̀ mi má jò di ìkorò, ayọ̀ mi má jò di ìbànújẹ́. Ohun tó ń pẹ́ lẹ́rìn má jò dẹkùn o. Ọlọ́run jọ̀ọ́, Olúwa fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ayọ̀ mi má jò di ohun tó jẹ́ ayọ̀ fún ọ tó múnú rẹ dùn, ohun tí ó rí tó rẹ́rìn, ohun tí ó rí tó jò má jò di ìbànújẹ́. Ayọ̀ mi ṣá, Ọlọ́run má jò di ìbàjẹ́ fún ayé mi. Ohun tó ń rí tó ń dunnú àrípa òsàtàlíàdà má jò di ìbànújẹ́ o. Ayọ̀ mi má jò di ìbànújẹ́. Ohun tó pa mí lẹ́rùn má jò dẹkùn. I love you, I love you. Má jò bàjẹ́ rípa òsàkàdàlíàbọ̀ wùràtẹ́lì kálíàbà òsòtólíàgàbọ̀. Ayọ̀ mi má jò di ìbànújẹ́. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ayọ̀ mi má jò di ìbànújẹ́. Orúkọ Jésù yẹn gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 31 verse 15. Psalm 31 auntie. Psalm 31 Psalm 31 verse 15. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, hallelujah. Ó ní ìgbà mi ó dán kí ìgbà kó yí padà fún ẹ o. Ó dán kí ìgbà kó yí padà. Ìgbà mi ń bẹ lọ́wọ́ Ọlọ́run, kò sí lọ́wọ́ ta. Ọwọ́ Ọlọ́run ló wà, ọba tó lè yí padà. Ìgbà yìí mi ń bẹ, ó dán kí ìgbà kó yí padà fún mi. Ìgbà máa yí padà. Ó dán tí kìí yẹ kó yí padà. Mo ti rí ẹni tí ò ní nǹkan kan ní ìgbà kan tó ní nǹkan. Mo ti rí ohun tó tí èèyàn ń béèrè fún tó yí padà rí. Mo ti rí kí èèyàn ń wá tọ́lọ́ ń sọ di ńlá. Ó dẹ kí ìgbà kó yí padà fún ọ. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ Olódùmarè. Ìgbà ọ̀tún kó wọlé tọ̀ mí wá o. Ìgbà rẹ wọlé wá o. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màtúndàgàbàbọ̀ sì tilẹ̀ bò. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ìgbà ọ̀tún kó wọlé wá o. Ìgbà ayọ̀ kó wọlé tó ayé àwọn ọmọ mi wá o. Màsúdàgàbọ̀ sì tàlíà. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe tèmi lá ṣe pé. Ṣe tèmi lá ṣe yí. Ilé mi bá mi gbẹ̀jẹ̀ ìgbà ó. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi lá ṣe pé. Bàbá ṣe tèmi lá ṣe yé. Ilé mi bá mi gbẹ̀jẹ̀ ìgbà ó. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Mi gbọ́ ṣe tèmi lá ṣe pé o. Ṣe tèmi lá ṣe yé o. Bàbá mi má. Ilé mi bá mi gbẹ̀jẹ̀ ìgbà ó. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí ẹgbẹ́ ṣe tèmi lá ṣe pé. Ṣe tèmi lá ṣe yé. Bàbá mi má. Ilé mi bá mi gbẹ̀jẹ̀ ìgbà ó. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo ènìyàn kí mi kú oríire. Láyé kí gbogbo ènìyàn kí mi kú oríire. Kí gbogbo èrò sàtàdí àràtúndà máa wò ṣìtàyà. Kí gbogbo ràtúndà kàfàdà kàpáyà. Ràtìdà kí gbogbo ènìyàn ṣìdàdà. Wàyídà ṣìdà rábàdà. Kí gbogbo ènìyàn kí gbogbo ènìyàn. Orúkọ Jésù Olúwa gbé ìkòkò yìí jáde fún mi. Ìkòkò tá a rí mọ́lẹ̀ yìí ètò àjù àwòrán sínú rẹ̀. Ìkòkò tó wọlé tá da ẹ̀pẹ̀ bò yìí
tó wọlé yànyàn yìí ìkòkò yìí wọlé wọ́n ti bọlẹ̀ pátápátá wọ́n sì da ẹ̀pẹ̀ bò ó àwòrán ń bẹ nínú ìkòkò yìí màkàlì sí ìdàbà wò tàdà olúwa gbé jáde ẹ̀yin ogun ọ̀run ẹ wú mo ní ẹ wú o àwọn èèyàn máa ń ṣiṣẹ́ nǹkan kan á sì lò nǹkan mo sọ nípa arákùnrin kan lórí òkè àwòrán yẹn wọ́n sì di àwòrán yẹn nǹkan bí obìnrin nǹkan bí ọkùnrin wọ́n dẹ̀ kọ ẹ̀yìn wọn síra wọn ẹlòmíì á kẹ́rì pé ìjà ń ṣẹlẹ̀ lé wọ́n lẹ́ra wọn ń gbò ni bó ṣe ń fún fọ́tí ló ń fún fọ́rùn wọ́n ní mọ̀ dí ìfọ́rùn àti fọ́tí ọ̀gbọ́n wọ́n ti kọ ẹ̀yìn wọn síra ní àfìgbà tó lọ́n tún wọ́n ṣe kọ ẹ̀yìn ayé ń ṣiṣẹ́ ìwọ ló mọ ayé ń ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn dé igi náà kàn mọ́ ọ̀pọ̀lọpọ̀ omi náà ó jù sí ayé ń ṣiṣẹ́ màkàlẹ̀ ohun tó rí mọ́lẹ̀ olúwa wú jáde ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń wú jáde ẹ bá ń wú jáde gbogbo agbá tó tayé mi rí ẹ bá ń wú jáde ẹ̀yin ogun ọ̀run ẹ gbé kòkò jáde fún mi ìkòkò tí ayé ju ògo mi sí ìtàn tì mọ́lẹ̀ ó yá ẹ bá ń wú ọlọ́run gbàdúrà kí ọlọ́run kó wú jáde fún ọ olúwa wú kí ìyanu kó ṣẹlẹ̀ èèyàn kan gbàdúrà olúwa wú ìkòkò jáde kí ìyanu kó ṣẹlẹ̀ olúwa wú ìkòkò jáde kí ìyanu kó ṣẹlẹ̀ ó yá gbàdúrà kàyádà kú sàtàlíàdà ó yá ní orúkọ jésù ibi tí ayé yìí orí ògo mi bọ̀ ó yá ibi tí ayé gbé ògo mi sí màsídà kàtìlíàbà ó yá ò bá gbàdúrà olúwa wú jáde màtúndà kàpárí àbò sídàbà àní kò gbàdúrà kí ọlọ́run kó wú jáde fún ọ àní kò gbàdúrà kí ọlọ́run kó wú jáde àní kò gbàdúrà kí ọlọ́run kó wú jáde àní kò gbàdúrà kí ọlọ́run kó wú jáde ibi tó bá rí ògo mi bọ̀ ibi tó gbé àwòrán mi sí láyé tí ayé ò fi rí mi màkàlì sídàbà ó yá ẹ bá wú lórí ilẹ̀ ìtọ́rì má olúwa alọ́run ìyanu lánàá nàndà ní àlàsíra ó yá ara áńgẹ́lì rẹ lọ síbẹ̀ kó wú jáde ó yá lọ áńgẹ́lì lórí ilẹ̀ tí wọ́n gán mọ̀ rè làfúrádà púrọ́dàgàbà àndìlẹ̀bùkọ́ pàtìlìàdà lórí ilẹ̀ ìdílé rè màsídà púrọ́dàgà ṣìdàgà púrọ́dọ̀ màkàlì sídà ó yá dúà lórúkọ Jésù Kristi olúwa wa iṣẹ́ yìí iṣẹ́ tán ti parí rèé iṣẹ́ yìí ti parí tẹ́ni yóò bá múra bí ṣe wà bẹ́ẹ̀ rèé iṣẹ́ kan wà pé iṣẹ́ tán ti parí ni àfi tí ọlọ́run bá gbàyàn ṣe tán mú tán ju ògùn rẹ̀ sínú omi báwo ló ṣe fẹ́ mu ìwọ náà tiẹ̀ wo bó ṣe pa so níbo ló fẹ́ lúwẹ̀ dé níbo ló fẹ́ wẹ̀ dé ẹni tán mú ògo rẹ̀ tán jù sínú omi pé yàgà ó wá wẹ̀ ẹni tí ó wà rí àǹdílẹ̀ bó sì tẹ̀lé àdàgà ó tàlẹ̀ àbá ó wá di ẹni tí ó wà jáde ṣùgbọ́n mo wá mọ̀ pé lónìí ó tẹ̀lé àdàkó sàtàlẹ̀ máa fúra dàgàbà ọlọ́run lè wá jáde agbára ńkálà kan wà agbára tó ń dógun dúró agbára ńlá kan wà bàbá gbé mi ò bàbá ó yá agbára ńlá kan wà agbára tó ń dógun dúró agbára ńlá kan wà bàbá gbé ó yá gbàgbára sẹ́ agbára ńlá kan wà agbára tó ń dógun dúró táyé agbára ńlá kan wà bàbá gbé mi ò bàbá ó yá agbára ńlá kan wà agbára tó ń dógun dúró ó yá agbára ńlá kan wà bàbá gbé mi ò bàbá agbára ńlá kan wà bá lórúkọ Jésù pé àwọn ìrìnsẹ́ orúkọ Jésù màkàrí àṣírí àwọn ṣì àkólé agbára ńlá kan wà agbára tó dógun
sẹ́ bàbá ó yá gbàdúrà bàbá gbé wọ̀ mí o bàbá láyé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá ti di 6:30 màá ṣíwọ́ àdúrà yìí. Ohun tó Olúwa kọ́ sọ fún mi pé 1 hour 30 minutes mo fẹ́ ṣẹ́ǹkì ẹ̀. Ẹnìkan ó yẹ kó kọ́lọ́n fẹ́ tú sílẹ̀ mi mọ̀ bóyá ó ti 1 hour 30 minutes ohun tí mo kọ́ gbọ́ nípa kọ́ bẹ̀rẹ̀ àdúrà yẹn ni 1 hour 30 minutes èmi fẹ́ sáré ìṣòro ọ̀fẹ́ ṣùgbọ́n mo ó padà wá so 1 hour 30 minutes so nínú ìṣẹ́jú pépéré yẹn mẹ́ kó múra mi mẹ́ńtọ́ lọ́n fẹ́ ṣìyànú ayé ẹ̀ ìwọ náà sọ pé ìwọ náà sọ fún èèyàn 1 hour 30 minutes hallelujah ó orúkọ Jésù sẹ́ ẹ̀ńtà ti ibi tán ọlọ́run tí kò ṣe ọlọ́run tí kì í bà á tì ọlọ́run tí kì í ohun tó yẹ bá sọ ohun táyé bá ń ṣe bàbá mi ò bá tì sẹ́ ẹ̀ olùlọ́sọ́dọ̀ èèyàn kéèyàn sọ pé kíní ti pọ̀ ju àlè rí kíní ṣe ṣùgbọ́n kò ṣọ̀nà ọlọ́run mo gbé tèmi wá bá ọ lónìí ó yá yanjú rẹ̀ fún mi ibi táyé tí ògo mi bọ̀ ibi tán tì mú lórí ilẹ̀ yín ni o èèyàn lórí ilẹ̀ yín ó pòràtà lórí ilẹ̀ yín àyà káàlì àṣìṣúdàgàbò rè mò ń sọ fún ẹnìkan ní rọ́pà wúlà yàgàbò sàkábìlà ọ̀yà ibi tí a bá tì bọ̀ ó yá gbé jáde ó yá tó bínú ògo tó ṣiṣẹ́ òkùnkùn yìí ó yá gbé ògo mi jáde bí tá a rì mọ́ ó yá gbé ògo mi jáde níbi tí a rì mọ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa mo jáde fara mi ṣe sample fún eré passport mi ó wà lé passport tí mo ní ó wà lé nínú àdúrà lÓlúwa sọ pé passport rẹ wọ́n ti tì mọ́lẹ̀ púnpún ni kò lè fò kò lè kọjá bí kankan mo gbé dání abájọ eré wo mi sá ọwọ́ wo mi ná wọ́n fowó jẹ yẹn wọ́n fowó jẹ gbogbo ẹ̀ ìfọ́rùn àti gbogbo ẹ̀ ó sì wà nù lé passport wà nù lé Olúwa sọ pé passport rẹ wọ́n rì mọ́lẹ̀ ọkọ̀ gbé dání ni túẹ́túẹ́ ni hallelujah ọmọ fi wọ́n pé àgbà tí mo wá gbàdúrà Ọlọ́run lànà ó di dandan o Ọlọ́run lànà ilé ìtàn rì mọ́lẹ̀ tẹ́ pé gbogbo alamọ̀ kò ní kí n fẹ́ nu sọ̀rọ̀ orí afẹ́fẹ́ la wà ó ṣe àmọ́ Nàìjíríà bó ṣe ń jẹ́ bá mi délé ló ń jẹ́ bá mi kinní kan hallelujah ṣùgbọ́n eléyìí tí a kọ́kọ́ gbà tí ayé ò fẹ́ kí n fò láyé ó ní Ọlọ́run lò ṣùgbọ́n Ọlọ́run ò kí ń parọ́ ó ní ìyẹn gangan tó kọ́kọ́ gbà Ọlọ́run yìí bàbá mi ò mà ṣe wò eléyìí tó kọ́kọ́ gbà yẹn náà ni wàá lò ọ̀rọ̀ yẹn ò sí yí padà makaeli sára ó porúkọ Jésù àníṣá ibi tá a bá gbé tèmi sí Olúwa gbé jáde gbogbo àgbà tó lè fi inú ìbímọ ó yẹ àyọ̀bọ̀ àwọn kan ló ṣẹ̀dá mi o ìdí tí mo fi wá tọ̀ wárí o ìdí tí mo fi wá bọ́ rẹ̀ àwọn kan ló dá mi makaeli sídàbà àfi tí ìwọ Ọlọ́run bá sọ pé ìwọ kọ́ rọ́kà pàwọ́rì bá sídà ó yẹ gbé jáde lónìí ibi tá a bá gbére mi sí ibi tá a bá tiri mi wá agbára tí ń fẹ́ dànù ó yẹ kó gbiná dànù lónìí ẹ̀yin ogun ọ̀run ẹja ó yẹ ẹja gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa gbàdúrà ọ̀tá mi tó gbọgbẹ́ lónìí ọ̀tá mi ẹ̀yin àkí ọ̀run ẹbẹ̀ bí bá mi ṣá ẹ̀yin àkí ọ̀run ẹ bá ń ṣá ó wá kó àkí ọ̀run kó ṣaláṣapa tí wọn ló ẹ ṣáàṣà kó fi mí lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ó dẹ kọ́nà kó gbéṣẹ́ lé ọ̀tá rẹ lọ́wọ́ gbórí mi sókè Jésù kí n gàjọ tá lọ mo ní láyé mo ní gbórí mi sókè Jésù kí n gàjọ tá lọ ọ̀tá mi má ṣe kú
kiri ayọ̀ mi ṣojú rẹ̀ kọ́ wọn máa tọrọ búrẹ́dì. Ọmọ rí mi lókè lójoojúmọ́ sẹ́, iṣẹ́ wọn bàjẹ́. Gbórí mi sókè Jésù kí n gájọ tá lọ. Ó porúkọ Jésù. Àyìn ogun ọ̀run o, ẹni tí ń bẹ́ ń dọ̀rọ̀, ẹni tó nídìí ẹgbàá yẹn bẹ̀ sí ń nà wọ́n fún mi. Olúwa já àwọn kọ́lọ́ ń bẹ̀ sí ń nà wọ́n. Àwọn kò ní gbọ́ kò ní gbẹ́ èèyàn, kò ní gbọ́ kò ní gbá ìka ènìyàn. Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé bó ṣe ń gbàdúrà yìí, Ọlọ́run bọ̀ tá rẹ̀ sọ̀rọ̀ fílẹ̀ ọmọ mi ní gbọ́ mi ń dẹ̀yìn. Ìwọ mọ̀ pàdúrà ó ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe ń gbàdúrà kọ́lọ́run tú ọ sílẹ̀ lọ́wọ́ táyẹn. Ọlọ́run bá wọn táyẹn sọ àní ju ọmọ ilé ẹsẹ̀ fún mi, àní ju ọmọ ilé, torí kọ́lọ́run tó lè ṣe nǹkan fún yẹn kó tó lè gbé kó tó lè àkọ́kọ́ báyàn wí. O lè ṣe nǹkan wájú Ọlọ́run kọ́lọ́run náà lójú ẹsẹ̀. Aláàánú ni a kò sọ fún ẹ pé nǹkan tó ń ṣe ò bá dẹ̀ mú kúrò. Àtẹn tó ń fọyàn jẹ pòópòópòópò eléyìí tó jẹ yẹn tó ai makali sata eléyìí tó gbé jẹ yẹn tó gbé gbogbo lẹ o. Ọ̀pọ̀lọpọ̀ àná ò ní gbóhùn fẹ́ máa jẹ lọ ni yóò Ọlọ́run. Ó porúkọ Jésù ma afrada kò tálì ká brada. Ó porúkọ Jésù. Olúwa nàta mi ẹni tó lóhùn ò ní gbọ́ tó lóhùn ò ní jù mí lẹ̀. Ẹni tá bẹ̀ títí tó lóhùn ò ní gbà. Ẹni tó kọ sí tó lóhùn ò ní gbọ́. Ó yá ní orúkọ Jésù àti iṣẹ́ wọn tó ti ṣe lórí ayé mi o. Iṣẹ́ tó ti parí, iṣẹ́ tó ti jù sómi, iṣẹ́ tó ti sáfẹ́fẹ́, yóò bàjẹ́, yóò bàjẹ́, yóò bàjẹ́, yóò bàjẹ́, bó bàjẹ́. Ayọ̀ aṣídàgàbà. Ayi arabakọ̀ ọ̀rọ̀ sídìí bakọ̀ ọ̀rọ̀ sídìí. Wàhálì bakari sídìí bakọ̀ ọ̀rọ̀ sídìí bakọ̀ ọ̀rọ̀ sídìí bakọ̀ wàhálì pradi pro sídìí bakọ̀ ọ̀rọ̀ bakọ̀ sídìí katalia. Wàhálì prake pra sídìí bakọ̀ blaka prada. Wàhálì pra sídìí bakọ̀ pra sídìí bakọ̀ ọ̀rọ̀. Wàhálì pradi kabra sídìí bakọ̀ ọ̀rọ̀ sídìí. Wàhálì kálí bá sídìí. Iṣẹ́ náà kò bàjẹ́ bú àdúrà lórúkọ ẹnìkan bẹ́nu àdúrà yìí. Ọjà tí mo ń wò yìí, ọjà yìí kò ń ṣe ọjà Nàìjíríà, ọjà lóyìnbó rèé. Orílẹ̀-èdè kò ń ṣe lóde Amẹ́ríkà. Ìlú ọba rèé. Inú ọjà rèé. Ẹni tó ń bọ̀ ọ̀tajà tí ń jà ológun, ẹni tó wọnú ọjà lọ tó ṣe ọlọ́ṣẹ́, ẹni tó wọnú ọjà lọ, ẹni tó wọnú ọjà lọ tó ṣe ayé rẹ lọ́ṣẹ́. Ai matale bo sidaga bo kaplada. Ẹni tó wọnú ọjà lí pradaga prada kò sata. Èyí tó gba ògo sọnù tó gba ògo lọ. Ẹni tó wọnú ọjà nítorí tiẹ̀ sẹ́. Ai bakula katida katalia. Afẹ́fẹ́ kan wá fẹ́lì ọ̀ èmi tó dúkò sí jọ́jọ́ yẹn. Librada kula tila kataya gaba sitaba. Brada gaba ó láti jọ́ ó wá di ẹni tó máa ṣe mọ́. Ẹni tó wọnú ọjà lọ nítorí tèmi ò tó gbógun tìmí. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ dìde. Ẹ̀yin ogun ọ̀run ẹ dìde. Ó yá ẹ̀yin ogun ìṣẹ̀lẹ̀ ayọ̀ ṣẹlẹ̀ o. Ai àkàlì ò bá gbàdúrà. Ó yá ẹ̀yin ogun ọ̀run ẹ bàṣẹ́ ìjẹ́. Ó yá bàjẹ́. Ẹni tó wọnú ọjà lọ ṣe mí lọ́ṣẹ́. Ẹni tó ṣiṣẹ́ òkùnkùn yìí. Ó yá. Yatali akali aba ora taliada. Ai makali sida bakori basida. Ó yá dua lórúkọ Jésù Kristi. Olúwa wa iṣẹ́ tó ṣòkò tán ṣe lórí ayé rẹ̀. Ètò sọ di aláìmọ́ṣe. Ètò wa sọṣẹ́ di iṣẹ́ òkúta. Iṣẹ́ òkùnkùn kò bàjẹ́. Ẹni tó dó tì ọ́ tó ń lé tì ọ́. Ètò ṣiṣẹ́ òkùnkùn. Frada kutalia ura batida utalia. Ai letelia usiko pradika flada. Lóru ilẹ̀kùn wọn ìlóru kẹ́ni tó dó lóru yìí tó ṣiṣẹ́ ìlóru nìkan brad inú ọjà yìí rèé masida kálíbù kó brada ẹni tó gbé ẹbọ yìí tó kíní ìhunrú òhunrú bẹ́ẹ̀ kí nǹkan fẹ́nu rẹ̀ ni wà frada kàtà ẹni tó fi àṣetì sórí ayé rẹ o tó fi àṣetì sórí iṣẹ́ rẹ o wá di ẹni tó mọ̀ ń ṣe ìlara ènìyàn hai makula kálíbà sítìdà lónìí iṣẹ́ náà kò bàjẹ́ lórúkọ Jésù iṣẹ́ náà kò bàjẹ́ katali sudagabalu kaprada le prede ko sudaka prado ko prada ko sada
iṣẹ́ náà kó bàjẹ́. Agbára àjíǹde kó tú ọ sílẹ̀, kó gbé ayé rẹ dìde. Ó yá gbogbo yẹn gbàdúrà, agbára àjíǹde gbé ayé mi dìde. Agbára àjíǹde gbé iṣẹ́ mi dìde. Agbára àjíǹde gbé inú mi dìde kó dọlọ́mọ láyé. Agbára àjíǹde gbé ayé mi dìde. Ọmọ Ọlọ́run gbàdúrà. Agbára àjíǹde, aṣọ tó ń mú bọ̀ yìí tó bá gbà á, kàtàlíà ẹ bá mú aṣọ yìí, ẹ bá wa mú tó bá wọ̀ líkàlí àdàbò sí tẹ́lẹ̀ gbaṣọ yìí gbaṣọ, ẹ bá mú aṣọ yìí mọ́ kó mọ̀ ẹ mú wa padà, ìjọ mi ń ba yín mu aṣọ pupa rèé ẹjọ́ mi ń bá yín mu ó kò tá lè kà prada. Ó yá lórúkọ agbára jíǹde gbé ayé mi dìde. Ọmọ náà ń gbàdúrà agbára jíǹde gbé ayé àwọn ọmọ mi dìde. Agbára jíǹde gbé iṣẹ́ mi dìde. Agbára jíǹde gbé ìrìn àjò mi dìde. Ọmọ Ọlọ́run pọ̀ orúkọ Jésù kí agbára jíǹde kó gbé iṣẹ́ rẹ dìde. Ó yá pọ̀ orúkọ Jésù. Ó yá gbé dìde. Ó yá bá ń gbé dìde. Ẹ gbé ayé mi dìde. Ẹ gbé iṣẹ́ mi dìde. Ẹ gbé ọ̀nà mi dìde. Ẹ gbé iṣẹ́ mi dìde. Ó yá gbàdúrà. Agbára jíǹde gbé ayé mi dìde. Ìrọ̀rùn kó dé bá mi. Ògo kó wọlé, ẹwà kó bú jáde. Ìrọ̀rùn kó wọlé wá, ògo kó bú jáde. Àmọ́ Ọlọ́run pọ̀ orúkọ Jésù kí agbára jíǹde kó gbé ayé rẹ dìde. Agbára jíǹde ẹ gbé ayé àwọn ọmọ mi dìde. Agbára jíǹde ẹ gbé ayé àwọn èèyàn yìí dìde. Agbára jíǹde makali sida ó yá gbé wọn dìde. Àròpà òrà káyẹ̀bọ sida ó yá ogun ọ̀run bakura batida bakore basida ó yá ṣiṣẹ́ agbára lọ́wọ́ báyìí. Iṣẹ́ ìtúsílẹ̀ ó yá ṣe lọ́wọ́ báyìí. Iṣẹ́ ìdáǹdè ó yá bẹ̀rẹ̀ lọ́wọ́ báyìí lórí ayé àwọn èèyàn yìí. Agbára àjíǹde kó gbé ọ dìde. Ó yá dìde. Ó yá dìde. Ó yá dìde lọ́wọ́ rákòrò ayé dìde. Ó yá dìde ní orúkọ Jésù. Ó yá dìde ìrìn àjò rẹ dìde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Báwo lèèyàn ṣe mọ̀ pé àdúrà ń gbà? Nígbà tó bá gbà làdúrà gbà o. Nígbà tí èèyàn bá gbà tó gbà ni. Ṣùgbọ́n àtìgbà tí èèyàn ti gbà ní ìgbàgbọ́ láti wọnú ọkàn rẹ̀ pé yóò gbà. Bí gbogbo ohun tẹ́ bá ti bèèrè inú àdúrà ẹ ní ìgbàgbọ́ pé ẹ ti rí gbà yóò sì wá. Ó fi gbàgbọ́ pé kò sí nǹkan tí èèyàn ń gbà níwájú Ọlọ́run tí Ọlọ́run ò fún yàn o. Èmi ní kó o fi rí èmi fún. Èmi ló tọ́ sí, Olúwa mú lé mi lọ́wọ́ o. Ẹ o èmi ló tọ́ sí láti máa gbóòlúwa ga. Èmi ló tọ́ sí o láti máa gbé Jésù ga. Èmi ló ilẹ̀ èdè tọ́lọ́run yọ̀fẹ́ o. Èmi ló tọ́ sí láti máa gbóòlúwa ga. Ó dá kí ayé rẹ kó gbé Ọlọ́run ga láàrin àwọn òjò ìyẹn o. Ó dá kó dèèyàn láàrin ẹbí. Àǹtí kìíní ńkọ́ ẹjọ́ àǹtí kìíní ń bo ẹgbẹ́lẹ̀ kò sí nǹkan tó fẹ́ ṣe ń bì. Bọ̀dà ńkọ́ kò bọ́ nǹkan kan. Ó yẹ Ọlọ́run dá kó gbé ògo mi jáde láàrin ẹbí mi sẹ́ẹ̀. Ó rẹ kí ayé kó mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Wọ́n ti mọ̀ alálàdúrà o, wọ́n ti mọ̀ o bó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹbí tẹ́ ọ̀tẹ̀ tó wá ń ṣí àbọ̀tì ó kẹ́ ṣáà ń ṣí ẹ̀ ni. Ayé kárí ògo rẹ lórí ayé mi, ojúmọ́jọ́ tì mí. Ojúmọ́jọ́ tì mí, ayé jẹ́ kó rí ògo rẹ. Ó ṣorí ọ̀fẹ́ láìpẹ́ yó. Ayé jẹ́ kó rí sẹ́. Má jẹ́ ń gbàgbà nàdúrà, má jẹ́ ń wá lásán. Ó ti pọ̀ jù báyìí lọ bàbá. Ó pọ̀ jù kí ìyà tún máa jẹ mí lọ. Ó pọ̀ jù kí n má rí ìyanu. Ó pọ̀ jù mo gbé ọ̀gá bàbá. Mo fi gbogbo ògo fún orúkọ rẹ lónìí.
ìyanu kó ṣẹ lórí ayé mi. Kí ni mò ń wá tí ò sí lọ́wọ́ rẹ? Olúwa mú tó ń bẹ lọ́wọ́ rẹ lé mi lọ́wọ́. Olúwa prata mi bè lọ́wọ́ ọ̀tá mi bè lọ́wọ́ ayé. Kí ni mi ń wá tí ò sí lọ́wọ́ ìwọ Ọlọ́run? Olúwa mú lé mi lọ́wọ́ ohun tó tọ́ sí mi. Kí ni mi ń wá tí kàlí ò sí tálẹ̀ dá tí ò sí lọ́wọ́ ìwọ Ọlọ́run? Olúwa mú lé mi lọ́wọ́. Kí ni mi ń wá kí làwọn èèyàn yìí wá tí ò sí lọ́wọ́ ìwọ Ọlọ́run? Bàbá yàǹda rẹ̀ lónìí. Ayé wọn kó gba ìyanu. Ayé wọn kó gba ìyanu. Ayé wọn kó gba ìyanu. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà ògo kó bújà lórí ayé yín o. Ẹwà kó fara. Ó dẹ̀nà lórúkọ Jésù. Ayé kó kí yín kú oríire. Ayé kó kí ayé yín kú oríire. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Gbé omi náà sókè, mo ya omi ìṣímọ́ lórúkọ Jésù. Agbá àjíǹde kó wọnú omi yẹn lọ. Agbá ìṣẹ́gun kó wọnú omi yẹn lọ. Ohun ògùn ńlá kó fà lórí omi yìí. Ohun ẹwà ńlá kó fà lórí omi yìí. Ògo kó bú jáde, kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín àmín àmín. Jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí tèyìnbó ó wà ní aago 9 alẹ́. Àwọn tó wà ní Europe yẹn ẹ má bínú pé kí n sọ pé àkókò aago wa ti lọ síwájú ni, mọ̀ pé 4 hours difference ní báyìí. Wọ́n mọ̀ pé lákòókò tí ó bá change aago 5 yẹn náà ṣe ní Eastern time. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hallelujah. Yẹ ká sọ nípa àdúrà yìí. Wọ́n ta ti mọ̀ pé àdúrà yìí ń bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Níbi àgbo yẹn kó sọ fún yín pé àdúrà ń wà ó. Ká gbàdúrà ó. Hallelujah. Wọ́n tó dẹ̀ wá lórí Facebook, tẹ̀ wá lórí YouTube yẹn, tẹ̀ wá lórí speaker yẹn, tẹ̀ wá lórí phone. Ká sọ fún àwọn èèyàn nípa ìwọ́n tó wà lórí àkókò ayọ̀mí rédíò yẹn. Ẹ yẹ ká sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. Ó ṣe pàtàkì. Wọ́n tó ṣe òun ayé èèyàn kan lọ́wọ́ ni. Orúkọ Jésù ni, kò sí nǹkan kan bẹ̀. Hallelujah. Orúkọ tó ju orúkọ lọ náà ni. Hallelujah. Ẹ̀wọ̀n tó lọ bá dẹ̀ sí ìrànlọ́wọ́, mo fẹ́ ká ránṣẹ́ lọ́wọ́. Mo gba bíìlì kan lẹ́nìí. Inú mi dùn lọ́pọ̀ láìsàn míì sí. Hallelujah. Ìdí tí mo dẹ̀ fi increase internet kìíní yẹn pé kí gbogbo nǹkan lè rọrùn náà ni. But ìgbà tí mo wo bíìlì yẹn, inú mi dùn lọ́pọ̀ o. Hallelujah. Inú mi dùn lọ́pọ̀. Ìgbà tí mo wo bíìlì yẹn, inú mi dùn ní ọ̀pọ̀lọpọ̀. Hallelujah. So ìwọ tọ́lọ́run bá ràn lọ́wọ́ láti ránṣẹ́ yẹn lọ́wọ́ fún wa náà ni, gbogbo yẹn náà fún wa ni. Hallelujah. Fún wa ni. Hallelujah. Mi ò ní ìdí ẹ̀, èmi ò ní ìdí ẹ̀ personally, mi ò ní ìdí ẹ̀, ṣùgbọ́n mo gbà á fún kí iṣẹ́ ìránṣẹ́ lè tẹ̀síwájú ni. So ìwọ tọ́lọ́run bá ràn lọ́wọ́ láti bùkún, kò nígbà tó bá nù ńlá, kò bá jẹ́ 10 bọ́gà kan 10 ní. Hallelujah. Kò bá jẹ́ 10, kò nígbà tó bá dín ńlá gbà jẹ́ kí inú tó lè tó pọ̀ lẹ́kọ̀ọ̀kan. Ẹ lọ sórí website láti ránṣẹ́ lọ́wọ́. Mo pé Ọlọ́run á sì ràn án lọ́wọ́. Ìbùkún Ọlọ́run yóò sì jẹ́ tiẹ̀. Ògo Ọlọ́run yóò sì fà lórí ayé rẹ̀. Mo gbàdúrà fún gbogbo èèyàn yìí ní orúkọ Jésù Kristi Ọlọ́run tó nílẹ̀. Owó lórúkọ Jésù ní yanturu ní ọ̀pọ̀ Ọlọ́run kó fi fún ọ lónìí. Ìbùkún àgbọ̀ngbẹ k'Ọlọ́run kó ṣí fún ọ. Ìyanu ńlá kó ṣẹ lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Àdúrà fún àwọn tó ń wá ọmọ. Wọ́n tó bá ń wá ọmọ o, oore ọ̀fẹ́ yẹn wà o. Látọ̀dọ̀ Jésù ni o. Oore ọ̀fẹ́ yẹn wà. So Olúwa ní ká gbàdúrà ọjọ́ mẹ́ta. Mo ń tà àti wò bó ṣe lè jẹ́ pé a lè mú àdúrà ẹ̀ mú àwọn èèyàn, ṣùgbọ́n fún àwọn tó ń wá ọmọ ni. Mo sì ní ìgbàgbọ́ pé ìyanu á kúkú ṣẹlẹ̀. Wẹ́rẹ́ báyìí ni yóò wọlé. Hallelujah. Ohun tí mo mọ̀ tó dá mi lójú ni o. Hallelujah. Ògo yẹn á bú jáde. So a máa gbàdúrà yẹn. Ẹ jẹ́ ká fọkàn sí. Bóyá nínú ọ̀sẹ̀ tó ń bọ̀ máa fàdúrà yẹn sí. Àwọn tó á fẹ́ jẹ́ èdè òyìnbó. Ìfẹ́ àwọn tó ń wọ́ ọmọ náà lédè òyìnbó náà kí n jù wọ́n lẹ̀. Ó lè jẹ́ Yorùbá àti òyìnbó lọ́jọ́ kan náà. Mo ṣe ń sọ ti òyìnbó ní mo máa sọ ti Yorùbá náà. Hallelujah.
ìyanu àṣẹ yẹ ká sórí ọ̀fẹ́ Jésù Kristu lọ wá ìfẹ́ mọ́ ti Ọlọ́run kọ́lọ́run kó ṣe ọ lójú. Mo gbàdúrà fún èèyàn kan lọ́wọ́lọ́wọ́ wọ́n ní kí Ọlọ́run ọ̀run kó ṣí ọ ní ojú. Ogun tí Ọlọ́run kó tó ṣẹ́nu ayé rẹ kò gbúdọ̀ gbérí mọ́. Èèyàn kéèyàn tó bá ní òun fẹ́ gbé ogun dìde lórúkọ Jésù kí ogun kó dà lé lórí. Ìwọ Ọlọ́run ìṣẹ́gun ohun tó béèrè kó rí gbà ohun tó sọ kọ́lọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa àmín àmín àmín. Kíra rẹ kó rírí o wọ́n ní kó kíra rẹ kó rírí ìyanu ṣẹlẹ̀ kíra rẹ kó rírí ìyanu ṣẹlẹ̀ wọ́n ní kíra rẹ kó rírí atú orí rẹ ṣe ìyanu ṣẹlẹ̀ kíra rẹ kó rírí atú orí rẹ ṣe ìyanu ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa àmín àmín lórúkọ Jésù. Hallelujah hallelujah. You are blessed.